ẹ̀yin tí a mú SK tẹ́lẹ̀ ẹ̀yọ̀ kan 250 ẹ̀rà nísìnyí SK mẹ́ta wà ní 1002. Olúwa kó gba ẹ̀yìn wa, Olúwa kó gba ọpẹ́ wa lórí 1 kg gáàsì 1400. Olúwa kó gba ẹ̀yìn wa. Gbogbo ìyàwó ilé tó bá dá ẹ̀yìn ọkọ ẹ̀ lọ fi ẹ̀wà gbé gáàsì kaná, Olúwa bá bínú sí wọn. Ọkọ ẹ̀ ò sí lé, ó fẹ́ dáná bí torí kó jẹ yẹn lè yá. Ó ti ra káfíìnì 2 kg, ó wá gbé ẹ̀wà dìríkà méjì kaná. Ó lójú tó ṣe gáàsì ti tán. Olúwa gba ọpẹ́ wa o, Olúwa kó gba ẹ̀yìn wa o. Lórí iṣẹ́ àdọ́sì kan àjíṣà ní 25 lòún gba dọ́sì kan. Olúwa gba ọpẹ́ wa o, Olúwa kó gba ẹ̀yìn wa o. Níbi tí gbogbo ẹ̀ ń lọ bá Olúwa gba ọpẹ́ wa. Báàgì pure water ẹlẹ́mẹ̀rán ládùúgbò yìí, Olúwa kó gba ọpẹ́ wa, Olúwa kó gba ẹ̀yìn wa. Lábẹ́ bí gbogbo ẹ̀ ti rí, àwa tá a jọ pọ̀ la máa jọ wọ́n. Ẹ ṣáà fọkàn balẹ̀, àjíṣà ẹ fọkàn balẹ̀, àníkẹ́ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ṣó ti yé yín? A máa gbé wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, Ọlọ́run kó gba ọpẹ́ wa o. Láàárín ọ̀sẹ̀ yìí mo rẹ́ni tó ra Titus ẹyọ kan, ó gé sí ọ̀nà 16 torí kán lè manage ara wọn. Olúwa gba ọpẹ́ wa. Ó sọ fáwọn ọmọ ẹ̀, ó ní ẹja kì í yé èèyàn. Ẹ̀bà ní kẹ́ẹ̀bù nígbà tí àwa wà ní kékeré ọlọ́gbọ́n mi káre làwa mú gàrí. Ó sọ fún àwọn ọmọ, ó ní di ọwọ́ ẹ̀ òsì máa fi ọwọ́ ẹ̀ ọ̀tún gbé gàrí sí ẹnu. Titus ẹyọ kan wọ́n gé sí ọ̀nà 16. Olúwa gba ọpẹ́ wa. Àjẹ́jọ́ dìde nígbà tí wọ́n máa fi ata gbígbẹ àtàlùbọ́sà ṣe gbogbo ẹran ìrí sínú ọbẹ̀. Ó di ìkọ́kọ́rẹ́, ó di tí wọ́n fi òkèlè mú díẹ̀díẹ̀. Lórílẹ̀‐èdè yìí Olúwa gba ẹ̀yìn wa o, Olúwa kó gba ọpẹ́ wa o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀bálẹ̀ ẹlẹ́gbẹ́ àṣẹ sí ọ̀dọ̀ tẹ́lọ̀ wọn ò rówó fi gbà á. Olúwa kó gba ẹ̀yìn wa. No time to check time lásìkò yìí. Ifakolade àjíṣà ọ̀rọ̀ torí òdòrí, ó torí Ifakolade báyìí. Ẹnu ẹni là fi wúre ẹni, ẹnu ẹni là fi sanwó ẹni tá a fẹ́. Ifakolade àjíṣà òpúrúpọ̀ kátẹ́mpò ọdún 2024. Ẹ wá fẹnu ara yín wúre. Ẹ dúpẹ́ lọ́wọ́ olórí tẹlẹ́mù, ẹ dúpẹ́ lọ́wọ́ olórí àlejò, ẹ dúpẹ́ lọ́wọ́ onílé olóko ládùúgbò. Ẹ wá dúpẹ́. Lẹ́yìn eléyìí àjíṣà fẹ́ jó, ó fẹ́ fẹsẹ̀ rajó, ó fẹ́ fẹsẹ̀ rajó. Àjíṣà try o, plus minus owó tó ná sọ́dún yà wọ 5 million. Ráìsì tàti jẹ́mbì ti wọ 2 bag. Àmàlà wà ń bẹ̀, sẹ̀mú wà ń bẹ̀. Ifakolade try. Mo kí yín dáadáa, ìgbìyànjú. Ifá máa pèsè fún yín. Lábẹ́ ilé yẹn ní kó bá wá tékèwé kan dání máa gbèsè tó lọ lé. Olú àgbàgbà ọpẹ́ wọn. Máa gbèsè tó lọ lé ní kó bá wá tékèwé kan. Ẹran jẹ́ fún mi lẹ́ẹ̀kan egun ló wà bẹ́ẹ̀, mo fẹ́ tún mi gbà. Lábẹ́ bí àwọn èèyàn ṣe ń jẹun lọ́wọ́ ìwé ìtúntún àmàlà gbígbóná mi rò. Olúwa gba ọpẹ́ wa o. Lórí àjíṣà náà ọdún yìí ó gbìyànjú o. Díje bá ń gbé sókè mò ń bọ̀. Recognition. Ọ̀gá mi kọ́ tọwọ́ mi, ẹ má bínú o. Ibi tọ́rọ̀ ti ń wánú ara jìnnà. Ẹ ṣáà ní káwọn ọmọ yín ṣáà máa sọ lọ. A sì ní sísọ yìí náà lẹ́tírò ní wa. Iwájú làá máa lẹ́yìn náà ò ní dèrò ẹ̀yìn. Ẹ bá ń gbé kíní sókè.